Alao Sefiu tí wọ́n ń bú Alao Sefiu tó ń pọ́nlé ẹni ò pọ́n mi ilé o dandan ni kó bú mi ẹni tí ó bú mi dandan ni kó pọ́n mi ilé mo pa gbogbo ẹ̀ pọ̀ mo so gbogbo ẹ̀ lù bó ṣe lémi Alao Sefiu tí wọ́n sọ béèyàn bá kọrin ẹ̀ borí bá ń wú ìṣe ló tọ́kọ̀ ẹ̀ bọ́ ṣe o mo sọ náwó náwó òrùlé bàbá ráfíà olówó fowó ara ìrẹpẹtẹ aládàáwó ikọ̀ ooo ta ló sọ pé kò sówó ẹyẹ sọ pé kò sówó mọ́ Alao owó wà lọ́dọ̀ gbogbo wa ọ̀là ni ò kárí èèyàn tó là ní ò pọ̀ ẹni kọ́lé mọ́ ní ò pọ̀ ẹni ra mọ́tò ní ò pọ̀ ẹ̀yin àgbààgbà tó wà lókè abẹ́yìn ìjọba tó wà níbẹ̀rẹ̀ òdẹjọ́ ẹ ṣe gbogbo lánà owó kárí káwa náà lówó káwa náà kọ́lé kákọ́mọ lẹ́dùkẹ́sàn rẹpẹtẹ ọ̀rọ̀ owó. ìwòrò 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 ọ̀rọ̀ owó ìwòrò ìwòrò ìwòrò. ìwọ rẹ mi fẹ́ sí àwọn.